Wealth in tinjoro aje ko gbodo concentrate in the hands of few. Iru eto wa nisin bi an ba ti fi osipo oselu kan nisin o ti dolowo nu ni ko da bo ni nkan kan tele in the hands of few in a way ti Nigeria nbe ko si lodo many. Elekerin oni pe national minimum wage o gbodo wa impressive lo eni ninu elekerin eji ninu elekerin oni pe there should be old age care. I want to lo aye de bi pe won ti dagba won ti darugo koda bo lomo ogbodo ni nkan kan ti joba Nigeria o ma san fun won gbogbo ti mo nso yi nbe ninu constitution section 16 1999 itun be nbe wi pe ni iwo to jade ewe to ti graduate to ti rise unemployment benefit won gbodo mo san kankan fun on tori ipo ti rise ijo ti wo ba ti rise won ni san fun omo o di meji ninu point number 4 eleketa ninu point number 4 oni pe leyin sick benefit eni to ba re Nigerian government ye ko ni ti o mo san loko eni ni hospital bill ni o gbe ni yora ogun ni o gbodo ni ti o mo san gbogbo nkan yen be ninu Nigerian constitution section 16 amajam bati joba Nigeria wa se fun wa ni wipe won a ti mo ko dimo kan sibere chapter 2 won ni gbogbo provisions ti nbe ninu chapter 2 ipatapata ta fe mo ka yi o anything to ba wa nbe ke se nkan ita fe to ye ki joba Nigeria o mo se ni sugbon ke se wajibi ta le tori e gbe won lo court ti won o ba se mo ko dimo ti won fi sibere section 16 ti won fi sibere chapter 2 nu ni inu chapter 2 si ni section 16 to kon kan mere mere isi fagita idu biliye di wali afugani south africa nle le nbe oni bawa na se ni ninu constitution wa lawon na ni tele mo ko dimo ta wa fi si awon na fi si tele ama won ti yo mo ko dimo ku nbe nisin ni south africa won ti so pe dandan ni koda bi joba o ba se e le su joba ke gbe lo court ki lo de ngba ti south africa n yo mo ko dimo ku o e se ti nigeria o ti dagba de be awa si ni giant of africa a ni se lo a ma wa ki gbe nigba ti nkan kekere kan ba sele Nigeria ise ta ni lowo oro aje ta ni ni lo je a ma ki gbe lapejuwe nisin Buhari sign bill kan wole ni last week won pe ni finance bill provision so wa ninu finance bill yen po okan ninu component provision yen oni wi pe won ti increase VAT rate yani pe tax ti enikokan san owo ori tẹni kọọkan san wọn ti increase ẹ gbogbo ayé ń kígbe nísìnyí pé èyí ṣe Buhari ṣe lè increase ẹ Buhari ṣe lè increase ẹ ẹ béèrè pé kí ló fi increase ẹ kí ló wà tẹ́lẹ̀ ọ wà ní 5% tẹ́lẹ̀ 5% of your earnings ọ wà fi áàfù 5% kún ní wọn jẹ 7.5% 7.5% yẹn ẹ wá wádìí ní gbogbo African countries kí ni VAT rate ti wọn ti Nàìjíríà ló kéré jù tẹ ẹ bá lọ sí Senegal nílẹ̀ lẹ́ẹ̀mẹ́yìn VAT rate tí wọ́n ń san lórí tí ń wọlé fún wọn 18% ni tẹ ẹ bá kúrò ní Senegal tẹ ẹ bá kúrò ní Senegal tẹ ẹ bá lọ Egypt 14% ní VAT rate táwọn ń san tẹ ẹ bá kúrò ní Egypt tẹ ẹ bá lọ South Africa 15% ni wọ́n ń san kódà bẹ́ẹ̀ bá lọ Ghana 12.5% ni wọ́n ń san tẹ ẹ bá àwọn gbogbo VAT tí àwọn ìlú kọ̀ọ̀kan láfíríkà ń san ní kenya náà 18% ni wọ́n ń san èwo ni ti nàìjíríà tí tó níbẹ̀ 7.5 ni èyí tí buhari ṣe ni ò burú jù nítorí pé tòun ti bó ṣe fi kún ni kò sì tí tó gbogbo kọ́ńtì yòókù ti ń bẹ ní áfíríkà lẹ́yìn eléyìí ni kí wàá ṣe gbogbo nǹkan tí transaction bá kọjá lórí ẹ̀ ilé mọ̀ san táàkì lérí o wọ́n exempt àwọn product kan tó jẹ́ pé they are not to be taxed táàkì ò ní kọjá lórí wọn wọ́n bùn yín nìyí ò lọ́fẹ̀ẹ́ nínú tí wọ́n bùn wá lọ́fẹ̀ẹ́ tí táàkì ò ní kọjá lórí ẹ̀ basic foods gbogbo ń tọ́ jẹ́ oúnjẹ gidi tá à ń jẹ ti ń gbára aró rà á lẹ́ni wíà ṣòwò lórí rẹ̀
o ni san taxi lori e amala are ton je o ni san taxi lori e gari to n vinteba o ni san taxi lori e ati wheat o ni san taxi lori e rice o ni san taxi lori e basic food dunu ni ninu to tun ni san taxi lori e o ni tuition fee lati primary titi de university o ni san taxi lori e ninu to tun ni san taxi lori e ni additives gege bi oyin honey gege bi bread gege bi cereal itin je cereal o ne ni kini ta ma mu itin je tan fi milk ipo custard ko cornflakes oyayi o ni san taxi lori e eran te nje e ni san taxi lori e ki ba je life ki ba je raw eja te nje e ni san taxi lori e ki ba je dry ki ba je fish e ni san taxi lori gbogbo services ti microfinance banking se iwo to ni company to da company le ti annual turnover company re o ba ti to 25 million o ni san tax buhari ti gbianju ki re ta ti ke Baba se nawo kan tan to ba tun dijo keji bi nawo mi ba de okan re obale o ti mo ye tin wole fun olujo o ti mo yi pe ni to ba nawo eleyin ni ijo melo lo fi ri laarin ijo meji ni ti mo nse o bi fun mi eyi ti mo wa fe so tin je message fun wa topic ti won fun mi ni wi pe beyond certificate influence of youth in the economy iwon e je afokan si joba Nigeria mo won ba e je ka tele nti won pe ni entrepreneurship entrepreneurship ni gbogbo aye nfi ngbera loni omo 20 years ni Dangote wa baba re Sanusi ni lo ya ni 500,000 500,000 ni lo wa din to di fun Dangote loni ti Dangote nfi je number 1 richest man in Africa Allah ta ba ku lori ti Dangote won po obirin kan ni Bilikisu Adebi ohun ni founder we recyclers itin je we recyclers company kan ni awon ni won se waste collection gbogbo rubber pure water ten junu ni gbogbo ora ten junu ni won lo ma saka kiri oju atan won wa reproduce e won recycle for the use and services of humankind won be leko koma ti di mi lo ni alati be ke se se ijoba lo reti lo fokan si to fi dibani gege be na ni Mike Essien ohun ni founder hotel.ng bi pe ohun lo lo technology software and mobile development expert ni ohun lo lo technology imo to ni nipa ero lati fi introduce fun gbogbo hotel laye bi pe ko ni di keyan dodo yin ki won to book ke to fun ni service ohun na ma ti di milonia lati be bankole kadoso ohun lo introduce easy taxi nigeria lati nu le re book tasin olokokan ti won pe leko e seun en be labuja na won introduce bawo eleyun ni ba gaju fun o gari o le da company re le pelu owo die processing of gari flour o le dale bo ba lo bi gari o le lo bi body cream to ba fe da body cream mu le enu to wa nbe wax quantities ni ko wa die bo ba ti wa wax quantity gbeleri ina yo heat bo ba ti heat wa nti won pe ni jelly da jelly si to ba da jelly si yo mix si yo si melt leyin jelly wa da paraffin si odi melo odi meta wa so kale to ba gbona da sinu bucket kan ji otutu wa bu perfume si to ba bu perfume si tan container to mo ro si yo ti wa nle ni sepe label re abi sticker re yo ti wa nle ni sepe ro sinu container wa da kini si perfume leleri ko si gbe sticker re si o nje un lonu ni entrepreneurship
bo ba si se body cream bo ba fe se hair cream ona agbanrin na ni bo ba se yun ni soap making be o fe ma so se ni ona agbanrin na ni entrepreneurship ede faranse ni 1374 ni won discover the word entrepreneurship iti won pe lodo awon french o na ni entrepreneur iti nje be o ni to try something to attempt to something to make an adventure on something o gbianju ati se nkan tuntun tawon eyan ti se ri to ti be ri owo nkan ni o ni value fun o yo si ni value fa won ara ilu Richard Olatinko nigba to di 18th century ohun lo na mo concept tin je entrepreneurship leyin ti e Jean Baptiste say ohun na na mo re entrepreneurship ni gbogbo aye nse ina ni Bill Gates se when he was even an undergraduate in Harvard ohun lo koko discover lo provide the basic for Microsoft in 1975 ohun na le Sam Thomas se ohun le maye eyan se tabala joko city Nigeria yi in lo agbadu akoda o amako to da o le pe ma wa je wo wa lara won ti kini yan ka mo ile e se ta ni se ngba won bi o se olohun pe ayu KCB refer to borofin o bi o se olohun رضي الله تعالى عنه أن النبي سئل أي الكسب أطيب وان بيون سي اولون وي بي ايشه وو لو دا جو تو يي كون مني او ما سي كلا بي وي انا بي بي سي وي بي اما لو تو لي بي كون مني او في او ارا ري ما سي نكان اودا كومباني لني اودو تيلي لني اودا لي سي لني اليون ني لو دا جو awon afa wa papo lori e won wa ni ise owo ta nabi so pe n lo daju ninu gbogbo ise teyan ma se laye amalu rajuli bi yadihi pe ise owo to daju yen agriculture lawon afa panu popo je number 1 leyin agriculture o ni craftsmanship awon ti won ma hun kan ti won ma awon ti won wa craft ti won ma hun kan ti won ma produce nkan ni leyin leyin ni o na ni amalu sina ko wa ni industry ko mo produce nkan jade ninu awon entrepreneur ina ni galadi nitori pe education na nbe ninu entrepreneurship ke yan da nkan le ko mo galadi lo mo to nko mi lododun o ti lasiko ti won ka koko e ma ka lo olohun ni je ri ka mo olohun ni fi sadan o fun yin awon omo mo wa lewe won o si ma pass JUPEP won ma pass IJMB won ma ri uni lorin won ma ri bomi na o owo ti o ma gberu look for information about where you can be skilled, you can become learned nipa entrepreneurship asati gba te wa school te ba tun jade na e wa ibole ti le ko nkan kan te ma se ti o bi owo wa fun yin e ta ti be wa self employed Allah e ta ti be reduce the rate of poverty e ta ti be ran elomi lowo eyin no di employer of labor any remain employed olohun jowo o bawa ka wa fawa olohun jowo bawa ka wa fawa anabi muhammadu lala koko wa leyin anabi loka jo ti lo alhamdulillah nigba ti won se wa si lowo ni Dr. Abubakar Bube Salati Nakib al Ashraf na wole anukun la Dr. Abubakar Dr. Abubakar lodo ti wa iko nigba ti won ka entrepreneurship dako MC ise MC na ise entrepreneurship ni ko si toku ti a ma lo be nisin ju ki won se rabana fun wa lo tani o se rabana ohun